abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba atun ti rojo ti loni e ri pe ohun to e ka se ni pe ka ki haleluya foba awon oba olorun se bi oba to tun mu aji si mole alaye eni kan so wo pe ohun o ti ipade woli to ohun mo ni ro ni so ba wa mo pe woli nbe ni tooto abo ti e ti ni gbalo pe woli nbe o se to ile iwo ko wa le mo pe looto ni olorun gbe awon kan sori le alaye e tu je ka tun won ta ni fun wa lowo je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ni oruko baba ati ti omo ati ti ememimo oluranlowo ayanmo re alaanu nlaane loruko jesu o ma wa ori oni ma lojo anu o olorun anu mo pe olorun anu mo pe olorun anu mo pe ti iwo ba gbagbo loruko jesu anu adide saye anu adide saye amen anu adide saye amen wari anu gba amen o ma dara fun o amen gba adura amen yesu oluwa wa amen oruko mi oyi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati ijo seed of golden church land of reality ti olujo wa wa ni gbaremu idiobi airport area ne ni ibadan ile ni mo wa mo go kiki olorun se ti oba akirisore asore kiri baba ma ku ise o hey olorun alagbara nla iyanu ti o yi pada po gbadura ni oruko jesu te nasareti iwo iranse yi owo to ba orire ajo oju orun to lo won di olowo owo yen gbina amen ko ra nuba amen jesu oluwa wa amen mo ki wa pe akabo si abala ala asiko ojumo loruko jesu e ori anuba amen ah le de evangel ba mo do yi alawo lo wa nbe baba woli iranse ni ohun la la wi pe ohun ati baba ohun awon jijo mu ogi to ni koko ninu ni oju ala na ṣugbọn lati oju ala na o si bi titi de oju aye titi de oju aye to awon ogun to ta koko ti baba re ran ti oran tan lo na to bo sibe ti won jo ran ogun ile ni ṣugbọn olorun so fun pe ati mu bo kuro na ogun na opolopo eniyan ni won jagu ti aba won jako ṣugbọn iwo ala re so fun pe atu osele loruko jesu ogun aye oni bori e amen bo jide kini alawi lodo yin apostle lani ranse ila to den fe itumo bawo lo se la ilu oyibo ni ohun wa okay be ile baba ohun wa ni nigeria layo ni ode ohun wa wo pe ohun won need bo o ni be o wa ti lo ba won company ti won ma npa bo yen pe loju ala be ni sir won wa gbe drilling machine kekere fun pe ko ti e mo gbe lo na awon wa ba ni bi ile lola so sa lo drilling machine yen lori ile yen omi die o wa sun jade won bi to ti sun jade ibe na lo taji si o pari ala yen so fun pe iwo lori sun ibukun idile ta ti bio bo en da bi gbe bo kekere tan fun oni o tumo si toro koboto ti ri lowo sugba ola na so fun won na gbe bo ho labo to fi gbe bo ho nla iyan ni pe ola re dara gan o ki opolopo ara ile ara anu re yo je lara re iwo na mo fura sile ko mo gbadua to da gbadua to ku die ka to adua ni mo wa gbadua orisun buku yen kia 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 loruko jesu o ma sejade loruko jesu amen lady evangel ba mi wodo yin kilo wa nbe daddy iranse birin kan lola lai bo lo se lo o lo ori ara ohun to wo aso color blue ni oju iro yen o si de belt igbanu gold golden color ni igbanu e ala e dara pupo ohun akoko ni wipe aso blue to wo o tumo si anu anu ni color blue teyan ba ri ni oju orun koda teyan ba wa ni oju iran ti o soju ala to ba ri blue color o tumo si pe ase anu to n bo wa
now bet to fi gba to fi gba nu iyen to je golden iyen tumo si ogo iyen dara pupo sugbon o so wi pe ko fi ogo ara re ko fi di ara re lamore ne alaye so fu ko gboro tu amore adura o tori pe adura o ni wura ogo e ko mura dada tori pe o fi gba nu ne ko te po fi korun mura si adura o adura ni opa christiani lati ba olorun re loruko jesu wa bori ogun amen gbo yen tewo mo soro bi woli loruko oluwa to daye ati orun ogun aye o le bori e amen ilere ase fun o amen wa le se bi oba amen jesu oluwa wa amen ipe yi fun o a ipe yi fun o ipe yi fun o a ipe yi fun o olorun mustafa o hey, Oluwa agbara fo bi ara lo be si dare awa be go ore wa se gba o e be ara ipe don ipe don ipe ayo agbo ni o be ni o haleluya lo re lo re ta o to Oluwa agbara fo bi ara loke Sinai mo gbe o soke mo so tele fun iwo iranse bo ma gbagbo owo agbara nla Olorun o ma gba eto re fun o amen mo de lati kale kun anu ni o ni ojo anu iye eyan to ba gba to ba gbagbo bi Oluwa ti gbe ti emi e wa ne waju Oluwa ti emi duro leko anu re si amen akosile iwe mo ni wi pe mo gbe leko to si kale ni waju re yi leko ayo leko ebuko leko ogo leko ola leko asiki loruko lu oya gba amen gba gba amen gba amen gba amen oya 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 amen gba baba Ilé ni mo wa mo gbo kiki Olorun se ti oba akiri sore
asori kiri baba ma ku ise o. Hey hey morika kere àwọn ọmọ ogun wí olúwa wípé ìránṣẹ́ mi jáde ní kùtùkùtù òwúrọ̀ kéde kó dẹ̀ sọ̀rọ̀ àánú mo fẹ́ dáhùn ni olúwa wí ẹni bá gbọ́ ohùn mi tó o bá gbàgbọ́ ìwọ lẹni àkọ́kọ́ tí ilẹ̀kùn àánú sí fún bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú olúwa ẹni tí èmi dúró lẹ̀kùn àánú rẹ sí. Amen. Láàrú bí na gàfà àbúbí ká ó dàbà àyà ọlọ́run ò kì í wò bí ènìyàn ti wò aláṣẹ ńlá ni òun ọlọ́run alágbára ni a máa gbẹnu àwọn kan ṣàṣẹ òun máa mọ fi àṣẹ fún àwọn kan láti sọ̀rọ̀ kó dẹ̀ rí bẹ́ẹ̀ nítorí náà mo rọ̀ mọ́ agbára ọlọ́run àti àṣẹ rẹ̀ agbára tó fi pè mí òróró tí a dà lé mi ní orí gbogbo ẹni bá gbàgbọ́ mo kéde sí etí rẹ bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ wà ní iwájú olúwa ẹni tí ẹ̀mí dúró àánú ńlá kó dìde sáyé ẹ. Àánú kó dìde. Àánú kó dìde. Àánú kó dìde. Torí pé ó fún mi lé dìde. Bẹ́ẹ̀ láti ni mo jẹ́, ó sì fún mi, mo ti rẹ̀ rí, mo máa ṣe dáadé ni. Ó fún mi lébi bí o. Ó fún mi lébi bí. Bẹ́ẹ̀ láti ni mo jẹ́, ó sì fún mi, mo ti rẹ̀ rí, mo máa ṣe dáadé ni. Ọ̀rọ̀ méje ló yà bẹ́ẹ̀. Tí ẹ̀mí ẹ̀ wà èdìdí àwọn àgbà tí ò jẹ ọrọ̀ àánú ní orúkọ Jésù èdìdí ọlọ́run olódùmarè ó yà kó túká agbára ọlọ́run mi sọ ẹni tó sọ wípé kí àwọn ọmọ bàbá kí wọ́n dìde kí wọ́n lọ bẹ̀rù pé wá jọba wa àsẹ́nì agbára ni ibi tí ayé ti kọ̀ ọ́ tì ní orúkọ Jésù wọ́n máa pè ọ́ padà. Lórúkọ Olúwa wọ́n máa pè ọ́ padà. Ìwo onídàájọ́ ní orúkọ kàlá
ese ikefa o soro to lagbara mo ka mo to ka pe ese eredi eye e ba mi ka kilo wi won si ri fun je ta pe aha yes je olori wa won so fun jefta o ma le ale lo bi jefta won wa so fun pe jefta iwo la wa ba ni le wa yes ko wa je olori wa yes ki awa ki o le ba awon mo amonija kari agbanuya ohun elo to nilo ti awon to ti ko ti ti won ma wa pada lone orun yo dai fun amen orun yo dai fun amen ta lo bere pe so ma le je ta ni e pada si ese ke je confirm e je ko mo pe o to ni ori kokan la ese keji iwo ndajo kelo wi aya gilead si bi awon mokorin fun aya gilead fura e gangan aya to fe to sanwo ori e to san da ori e to bo lo ka yawo e gangan o bi awon okunrin o bi won fun yes nigba ti awon mo aya na si dagba igba ta awon e wa dagba won si le jefta jade won le jefta jade won si wi fun pe won fun pe iwo ki yo jogun ni ile baba o le jogun bi se le baba ti e yes tori pe omo ajoji obirin ni iwo omo ajoji obirin omo ajoji obirin ni iwo nse omo le ni o la jogun bi lo ma dagbe yes nigba na ni jefta sa kuro lodo awon arakunrin ti o ba sanbe ngba na won pa ni won pa togo togo bene I mayo mologo to ti leja de kuro ninu ile I mayo mologo to ti so di lasan to kan re lasan sugbon mo jade to wa loni bi woli olorun alaye loruko jesu aye re adide amen and you tell one Facebook I'm off the program is sorry I'm off the say I send daddy that I mean ever me share program here radio ni baloka fawa mommy e mu phone e pe omo yin eni ko jo e wa bayi ka jo gbadura I send daddy that I mean radio am ka fire mo win oruko oluwa le ko anu sifu o amen yes e ka wo o ti joko ni ile tobu aha awon eniyan lasan si ko ara won jo so gbe bayi o joko ni ile tobu awon eniyan lasan ni beyan lasan ni tani o ba tani o ba tele e to pe eniyan lasan ni omo ale tan le ku ile eniyan lasan na ni o ba rugbon kankan be ninu e Olorun ti fi kankan sinu e God himself have already deposited in you something that is going to make you great. E kankan be tolo ti gbe sinu re to ma je ko jeyan laye. Hey, emi wa de mo ran emi Olorun. Emi ati agbara Olorun to energize you to steer it lati je ki o je agbara fun lati gbe odije ko ba le wonu ogo re lo mi ajore kafa oro re o jale saye re o to ma mu ko jenya o ya ko foge la ye re amen yes so do jefta won si ba jade lo o si se o si se leyin jo me lo ko leyin jo me lo ko awon mo mo ni ti ba israel jagun o si se nigba ti awon mo mo ni ba israel jagun yes awon agba gledi si mu jefta lati le tobu wa yes won si wi fun jefta pe won lo ba won gbe oko to da oko government na lo fi gbe wa ma bo wa ma bo afeeri o won ma ran se ayo pe we ran se amen won ni ma bo wa afeeri o yes wa wa je olori wa je olori wa o ma le ni o ma le jaun wa je olori wa yes ki awa ki o le ba awon mo amonija aha je ta si wi fun awon agba gilead pe eyin ko wa ti ko rira mi se bi wa ti kegan mi tele be ti pe mi lo ma le be ba le mi jade njo si ni o lenu oro oro enu e doro nitori pe olorun pelu e tori ase jade laye e olorun ri agbara ninu aye e o de mu ohun na jade yes eyin ko wa ti le mi kuro ni ile baba mi aha e ti ti se ti eyin fi to mi wa ti se ye ẹ o tẹ ẹnu ẹ tọrọ ni ẹ tẹwọ yin ẹ sáré pariwo àdúrà yìí mo ń bọ̀ wá fàṣẹlẹ ẹ pariwo olúwa mi o olúwa mi o mo gbọ́ mi jáde ó yẹ àdúrà. Ọ̀gbọ́njẹ́ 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 fà ẹ̀mí Come on, baby.
lana mo ni eyan 1800 to ba ko de table water 30 yasimi mo 1800 to ba ko de e fun won ni omi ofe e ma sanwo e 1800 bene won ti mo lagbara won se dandan ni ko ra nu gba program ni ma lagbara e je ka du awole salem kekere sido class salem kekere sido class ibele mi olorun bin ta bira jerusalem salem salem lo ni oju anu gbogbo eni to re mi seda lo pade oju rere amen ani loni ojo anu gbogbo eyi ten ti amida e ri anu gba amen ah loni ojo anu e lo ra anu gba amen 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 e ja ke oluwa ogun to nfi akoko mi sofo ogun ye jelera mi o ya dua o ba jesu o ba jesu o ba jesu amen mo That's my woman. Ever me tell like and a share programming a share it 50 times a share it. Emma won't omash loan your duano. But where you tell the like, but where you tell me share it. Lulu called Jesu. Era nuba. Amen. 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 Gbogbo e te ba mi share 50 times yi. Gbogbo e te like yi. Ah, loruko Jesu e lo ra nuba. Amen. Hey, mo gbadura fun gbogbo eda to nwo mi. Loruko Jesu ti o ba gbagbo pelu mi, aye re ma fohun. Amen. Ah. Nibi ti aye party si ti won ranti re loruko Jesu o ya lo roju rere nbe amen alagbara to ti le ko ma ti o je ko rogolo loruko Jesu ofa iku ba won amen ta lo ni aya to ni ohun oni je ko rona lo e to duro bi sorun loruko Jesu orun ta won lo fa amen anu ma gbe odide amen anu ma gbe ojade amen o ti ri be amen loruko Jesu Kristo Oluwa wa amen ebi ati ko mi a o pe mi pada ebi ati ko ni o a o pe mi wa joba baba mi mo bi ti won ti party nibo ni won ti party nibo ni won ti ranti re si rere ibi a ti ko mi a o pe mi pada ibi a ti ko mi o a o pe mi wa joba loruko Jesu o ma joba loruko ta re amen oni loruko Jesu o ma joba lori aro ni pe amen ni oruko Jesu Kristo Oluwa wa amen loro pariwo olorun mi o nibi ti aye ti committee oluwa ran ti mi ti rere sara dura oruko Jesu oruko Jesu oruko Jesu eh nibi mo aye aye nibi ti aye ti committee oluwa ran ti mi oluwa ti mi Oh, God, Jesus! Hey, Nimbo! I am a Jesus!
agbo owo to tile ko ma ti o je ko rogolo loruko Jesus owo na ko gbina amen owo na ko gbada na amen o ba le sami meje pelu ifosoke momo baba ti o ba le jese mole loruko Jesus ni bi ti aye party si loruko Jesus orun ranti re amen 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 loruko Jesus Oluwa ron wa ye imale funfun gbo alaanu gbogbo eniyan alaanu gbogbo eniyan alaanu gbogbo eniyan mo kanle kun anu iwo iranse esame le kun anu re si amen olorun alaanu o ma si le kun ayo re amen le kun ayo re si amen o ma ti si o ma ti si o ma ti si o ma ti si o ti si amen yesu oluwa wa amen mora mo feran ase saye ogbodo ra anu gba mo de mo pe to ran mi ni se loruko Jesus o ma sile kwayo fun amen awa ta mura fun kingdom of Jordan mo ki wa pe aku mura irin ajo ayo la ma rin loruko Jesus amen be ni irin ajo pelu woli ta ba fe ba ni irin ajo o ye ka wa ni ti abalo tori pe ha se ni wa lele ha se ni wa lajo ewe ni bari o ayeso ente bari ni ajo o se pataki e da woli wo ke mo ru e ti se tolo ba ti ran olowo lati jo iwa dara pon mo wa mo so mo ni kilo cost e 800,000 naira be ni to fi wo moto lo si lu kan to kan gbadun ose kan to pada wale owo ye jo tan eleyin rin ajo pon ni agbara pelu woli irin ajo just 7 days he se agba to ma se laye to fi ku ti Jesu e de ko le tan tori pe irin ajo adura ni awon bi kan be ile majemu ni to gboro de be la se pe awon ile yen ni ile mimo be ni loruko Oluwa to daye ati orun mo so fun pe aye re adide amen e mura e jajo pade on the 19th la o pade ni you fit fly ni oluyole ni ilu Ibadan loruko Oluwa to daye ati orun aye ra fo amen to ba fe da po mo iwo sa ma bojo na mo wu e dani abi ko mo patrimony dani be ni committee ara e ko jajo irin ajo yi be ni loruko Jesu mo wi fun pe ire re o ma te olowo amen eyin te wa ni sangwe ku mura oni nbo lagbara olorun loruko Oluwa to daye ati orun iri anu loruko Jesu o ma se si olori amen gbogbo eyin te wa ni igboro eko e ma mura nle oni nbo to ba wa di kosu ina to pari bakan na eyin te wa laja ni Lekki oni nbo wa de ba yin lalejo e mura sile bi Oluwa ti nbe ti emi e wa ni waju Oluwa ti emi do aye ra dide amen aye ra fo amen mo laye a fo amen laaro yi pade agbara lati se bi oba o ma waye ni headquarters 1800 o ba ko de bayi omi ti mo ti gbadura si ma fon table water eyo kan 1800 mo ma fon table water eyo ati gbadura ase anu ni mo so pa dua anu la fe gba loni ati gbadura esegun lati ojo monday lati ojo sunday sugbon loni a fe gbadura anu loruko Jesus anu a fon laye amen o de ma dara fun o amen wa de se bi oba amen mo ni wa se bi oba amen mo ni wa se bi oba amen oro ya dayo amen ko number sile fe gbadura ati bere 0704178-0219 send the message to the lady 0808208888 loruko Jesus wa ri anuba amen ti olorun ba fi si olokan lati se on ko fun ise iranse yi o fe se da mewa o fe san re o fe ta woli lo re o ti san re maje mo re o fe san ko number e sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesus adua re agba amen wa de se bi oba amen ogo ra kuku jade amen be ni yori amen mo wi loruko Oluwa ire to n reti yen o ma te olowo amen e mo ra mo fe gbadua fun yin
sugbọn eyin olojo ebi e je sare sure fun won mo gbadura be oluwa ti nbe ti emi re wa na waju oluwa ti emi do ire to le ti pe ti pe o ma te o lowo amen eyin te se wedded and a fast ere gbe yawo re to ku o ya ko te o lowo amen loruko mo ni ko te o lowo amen happy birthday and happy wedding anniversary e je ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you mo gbadura fun gbogbo eniyan egbe apere gbagbo yin loruko oluwa irianu ni mo pe irianu lati orun irianu o irianu o irianu o irianu o irianu o ko ba se le olori amen ko se le omo re amen apere gbagbo e oya ko gbagbara amen aye re gboro fo le ko anu si fo amen o ba si fo amen ibi ti won ti ko ti tan ti gbagbe e ibi ti won ti ranti e mo mo wi loruko oluwa won ma ranti re amen won ma pe o pada won pe o pada won pe o pada Walk your father, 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 walk